Hi guys, welcome to another edition of Nige.com Faces. I'm Temitope Kukola, and on today's edition, I have a very talented young lady with me. She's a young woman who drives Marua in Lagos. Why don't you join me and find out about this lady? Orúkọ mi ni Adijat mo wá láti Kwara State. Mo ti pé 37 years old. So mo ń wa Marua. Ó ti tó bóyá bí 50 years tí mo ti dé Lagos State. Ọjà la dẹ̀ ń tà tẹ́lẹ̀. Ìgbà tó di kọjá yẹn ò move dáadáa mọ́. So a wò pé kò sí nǹkan tọ́kùnrin ń ṣe tóbìnrin náà ò lè ṣe. Òun ló jẹ́ káwa náà dé ìdí Marua. So a dẹ̀ ń wá Ọlọ́run tì wá lẹ́yìn. So a dúpẹ́ f'Ọlọ́run. Mo bẹ̀rẹ̀ ní year 2014. So October year 2014 ni mo bẹ̀rẹ̀. Mo ti pé 3 years báyìí. Ìgbà tí mo wà nílùú òkè, mo máa ń wa ọ̀kadà. So ìgbà tí mo wá dé Lagos State, mo lọ sí side ọ̀nà Pennsylvania, mo rí obìnrin tó ń gun Marua. Wọ́n wò lọ́kàn mi pé nǹkan tó mọ́bìnrin tó fi ń ṣiṣẹ́ yìí, tèmi náà bá dé díẹ̀ ó yẹ kí n lè ṣe torí àgbẹ̀ lèmi. Àgbẹ̀ ni mí ìgbà tí mo fi wà nílé, mo dẹ̀ máa ń dáko dáadáa. So ìgbà tí mo ti rí obìnrin ẹgbẹ́ mi tó wà yẹn, òun ló jẹ́ kémi náà wá sí ìdí Marua yìí tí mo fi bẹ̀rẹ̀. So mo dẹ̀ lọ bá àwọn boys, wọ́n kọ́ mi. Mo fún wọn ní owó díẹ̀. So wọ́n kọ́ mi. Wọ́n dẹ̀ kọ́ mi after 1 week tí wọ́n kọ́ mi, èmi náà bẹ̀rẹ̀ sí ní wà. So mo lọ bá àwọn chairman pé kí wọ́n jọ kán gbé Marua fún mi. So wọ́n dẹ̀ sọ pé ṣé mo lè ṣe báyìí pé mo jóbìnrin, mo ní màá ṣe. Wọ́n gbé Marua yẹn fún mi. So wọ́n mú mi mọ Ìkẹjà lọ́jọ́ yẹn. Mo dẹ̀ wọ́n ní pé àwọn máa gbé fún mi pé ọwọ́ mi strong. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní wà ní. Àwọn challenges tá a máa ń rí nídìí iṣẹ́ yìí ó pọ̀ o. Torí iṣẹ́ yìí ẹni tí ò bá gbàwọ̀ sí kò lè ṣe é. Tí wọ́n bá ti ní ìfaradà pẹ̀lú ìwọ̀sí, ó máa ṣiṣẹ́ yìí. Torí wọ́n máa sọ̀rọ̀ sí wa, wọ́n máa insult, wọ́n máa embarrassment wa. Ẹlòmíì máa ń fi bóyá bí àwọn ẹ̀gbin tí ò yẹ kí wọ́n máa fi lọ́yàn, wọ́n máa fi ń lọ̀ wá. But ìgbà tó ti jẹ́ pé àwa náà, ẹni tó bá jẹ́ pé ó ní nǹkan tó bá dé di iṣẹ́, tó wáyé pé ó bá focus lórí pé nǹkan tó bá yẹ dé ibi iṣẹ́ leléyìí, nǹkan ẹ ló máa face. So challenges pọ̀ ní díẹ̀, but mi ò mind, mi ò worry. Nǹkan tí mo fẹ́, tí mo bá wá síbi iṣẹ́ yìí òun mo face. Tí a bá ṣiṣẹ́ dáadáa, tí mo bá ṣiṣẹ́ dáadáa, pé mo ṣiṣẹ́ látàárọ̀ dálẹ́, torí mo jẹ́ ẹni tó jẹ́ pé tí n bá wà nídìí iṣẹ́ kò kí ń rẹ̀ mí. Tí n bá ṣiṣẹ́ òun ló máa ń rẹ̀ mí. Tí mo bá ṣiṣẹ́ dáadáa, mo sì lè pa 5,000 naira, mo lè pa 4,000 naira. So but ó wá kéré jù àrírú ẹ̀rí, mo máa ń pa 3,000 naira. Àwọn passenger tí wọ́n máa ń wọlé sínú kẹ̀kẹ́, wọ́n máa appreciate gan pé àwọn rí obìnrin tó ń ṣiṣẹ́ yìí. Even also tẹ́lómi bá wọlé, ó wọlé alẹ̀ 50 naira, alẹ̀ tó ọ̀pẹ́ bí 50 naira. Tí wọ́n bá fún mi 500 naira, wọ́n máa ń sọ pé kí n keep change. Ẹlòmíì máa fún mi 1,000. Even also àwọn máa kan wọ́n ti dúró lọ́jọ́ kan, so wọ́n tó bí oríṣi bí mẹ́ta, tí wọ́n kàn park mọ́ mi lẹ́gbẹ̀ẹ́, wọ́n fún mi bí 2,000 naira pé àwọn appreciate pẹ̀lú iṣẹ́ tí mo ń ṣe. So mo rọ àwọn ọmọ Nàìjíríà, àwọn obìnrin Nàìjíríà, so ká má wò wípé iṣẹ́ kan wà tó jẹ́ iṣẹ́ ìdọ̀tí àbí tí ó jẹ́ pé iṣẹ́ tọkùnrin ń ṣe tí obìnrin ò lè ṣe. So iṣẹ́ tí ọkùnrin ń ṣe tóbìnrin ò lè ṣe, Marua ó wà òkè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú iṣẹ́ yìí o, a ti gbé nǹkan rere ṣe o. So Ọlọ́run ti ralẹ̀ fún wa nídìí ẹ̀. So kọ́lọ́run bá wa kọ́ òun ló kù. Aṣá ti ṣe nǹkan torí many things Ọlọ́run ti ṣe fún wa nídìí ẹ̀. Torí tí ò ṣe kà, Ọlọ́run ti ṣe nídìí ẹ̀. Jíjẹ mímu ni ó ń lọ ní rọ̀rùn. So Ọlọ́run ń ṣe é. A dúpẹ́ f'Ọlọ́run, alhamdulillahi rabbil alamin. Mo ti marry o. Mo ti marry, mo dẹ̀ ti bọ́mọ 3.
ọmọ mi dẹ̀ wà ní first born mi wà ní secondary school. So tí mo bá dẹ̀ ti kọ́ àwọn ọmọ kéékèèké yẹn lọ sí àwọn méjì kékeré yẹn tí n bá ti kó wọn lọ sí school láàárọ̀ mo máa ń resume síbi iṣẹ́ bóyá by 8. So tí n bá ti close máa ń close by 5 gbà mí 5:30 wọ́n máa ń ṣe extra lesson màá lọ kó wọn wọ́n máa show work wọn lójú mi mo ń ṣe duty mi nílé iṣẹ́ àbọ̀ mo ti máa rí iṣẹ́ tó wù mí lọ́kàn kì í ṣe hairdresser ló wù mí àwọn parents mi ò like hairdresser ìgbà tí mo dẹ̀ ti like tó yẹ pé iṣẹ́ tí mo fẹ́ nínú ọkàn ni ó jẹ́ kí n fi iṣẹ́ mi sílẹ̀ tó wáyé tí mo bá mọ̀ ń gbà yẹn mi ì bá wá nǹkan mi nígbà táwọn parents mi ò ti gbà nígbà tó yá tí mo bẹ̀rẹ̀ sí ní ta ọjà tí ọjà yẹn ò lọ déédéé òun ni mo bẹ̀rẹ̀ sí ní wa mọ́rúwá yìí náà mo sì láìkẹ́. Mo jáde secondary school ní Ògùntóyìnbó Kwara State ó wù mí kí n jẹ́yàn gíga but ìgbà tó jẹ́ pé mo ṣì ń wòra mi pé bóyá time ti lọ but kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe but nǹkan tí mo kàn máa ń ní ní àdúrà nínú ọkàn mi ni pé ibi tí mi ò dé káwọn ọmọ mi jù bẹ́ẹ̀ lọ so nǹkan tó bá kù tí Ọlọ́run bá fẹ́ yọ̀ǹda fún mi mo fẹ́ kí ó jẹ́ pé bóyá àwọn ọmọ mi kọ́lọ́run kó ṣe dáadáa fún wọn nǹkan kò tí ì ṣẹlẹ̀ sí mi pé mi ò wá mọ́rúwá mọ́ o mọ́rúwá yìí ni mo ṣì ń wà for now mo ṣì láìkí ẹ̀ Ọlọ́run bá ṣe oore tó tún ju mọ́rúwá lọ fún mi mo máa ṣe torí mi ìṣọ̀lẹ̀ ìmọ̀ràn mi fún àwọn obìnrin ìlú wa yìí ni pé kò sí iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ìdọ̀tí a máa ń fi nǹkan tí a bá rí a máa fi wá nǹkan tá a bá like nǹkan tí ẹ like ẹ máa fi wá nǹkan tí ẹ like torí bí irú iṣẹ́ kẹ̀kẹ́ tèmi ń ṣe yìí sí bí o lè sọ pé bóyá mo like ẹ̀ ná but tí n bá tún rí iṣẹ́ mi tó tún wà òkè ju iṣẹ́ kẹ̀kẹ́ lọ mo máa ṣe but tẹ bá sì rí iṣẹ́ kékeré tẹ bá manage ẹ sì lè fi wá iṣẹ́ ńlá síta ẹ má jókòó dìgbà tó jẹ́ pé bóyá ṣe wá ẹ máa gbé ìwé káàkiri so torí bí mo ṣe wà yìí sí ọkọ mi mo ń ṣiṣẹ́ yìí láti fi support family mi torí mi fẹ́ kí family mi fẹ́ kó bàjẹ́ so nígbà tó jẹ́ pé iṣẹ́ àwọn ọkùnrin náà kí kán dá wọn dúró lénìí kán ṣe kíní lọ́la so mo sì ń fẹ́lẹ́ mo fi ń support family mi náà ìyẹn ò ní pé bóyá ká wá jókòó tẹ́tẹ́rẹ́ ká sọ pé bóyá ńgbà tí o ti ṣiṣẹ́ lọ́wọ́ ọkọ wa àwa ní wá nǹkan míì ṣe wọ́n ní ká fọwọ́ wẹwọ́ òun lọ́wọ́ máa fi mọ́ tẹ́ bá fọ ọwọ́ ẹyọ kan nínú abọ́ ọwọ́ yẹn ò lè dá mọ́ o àfi tẹ́ bá fi méjèèjì tẹ́ bá fi fọ̀ lọ́wọ́ yìí máa fi clean mo rọ àwọn obìnrin Nàìjíríà ẹ jẹ́ ká dìde káwa náà ká ṣiṣẹ́ so ká fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè bá wọ́n so Ọlọ́run ò ní bà fámílì ẹnìkọ̀ọ̀kan wa jẹ́ mo fẹ́ kí àwọn èèyàn rántí mi ní rere o tí mo bá kúrò ní ibi báyìí torí ó ti ẹ̀wù mí lọ́kàn gan kó jẹ́ pé bóyá mo jẹ́ olówó tó fowó ṣàánú so mo dẹ̀ fẹ́ kí àwọn obìnrin ẹlẹgbẹ́ mi náà kí wọ́n máa rántí mi torí kí wọ́n má kó pọ́ìntì ọ̀rọ̀ tí mo sọ yìí kí wọ́n má kó dànù kí wọ́n di nǹkan mú nínú ẹ̀ èmi ni mo ní mọ́rúwá ilé ìbọ̀ nǹkan tí mo tún lè ṣe mo lè ṣe business so bí ká máa ra ọjà ká máa tún ta mo lè ṣe é torí wọ́n ti fìyẹn train mi láti lè tẹ́lẹ̀. It's been an interesting time with Adijat Olani, the woman who drives Marua on Allen and Ofebi Raps. Well, that will be all for today on Nigerian Faces. Do you have a story to share with us? Do you have something interesting to tell us? Do you know somebody with good or special abilities? Then reach out to us via info@corp.nige.com. Do not forget to follow us on Instagram and on Twitter. You can like us on Facebook and subscribe to our YouTube channel. Till then, see ya.